الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومواله. السلام عليكم ورحمة الله وبركاته. موكي بوبا ما فا وداتا سي أجواني نغوبي مسكي هما يا وداتا تا جوا بكا ناني نغوبي مني بي ثلاث نقاط اللي تي موبيولي يمين موبيولي نغوبي o ti wa yẹ ki n sọ leleri lati igba ti mo ti gbe wa amọ ọlọrun ba kadara ki o jẹ asiko yi ma khalat an-nuqtatu al-ula ti mo fẹ sọrọ si ohun ni ma khalat al-qaswa ma khalat al-qaswa qaswa ni o olana ànábì jẹ́ kí àwọn sàhábà mọ̀ pé kò lànà o nítorí pé kì í ṣe ṣeéṣe ẹ̀ òun nìyẹn a fẹ́ lò fún dókítà òṣogbo ṣé tá a bá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣe sí dókítà òṣogbo òun ni tẹ́ ẹ sọ wípé kì í ṣe ṣeéṣe wọ̀nyẹn ṣé a nílò mọ́kànlá àti ìkọ̀sùwà mọ́ mo ti sọ nínú àwọ̀ mi lánàá àwọn àfáwà dáadáa wọn pe àkíyèsí kan mi ò ní rìpíìtì àṣìṣe yẹn mọ ṣé tá a bá fi ìdí ẹ múlẹ wípé ìṣesí dókítà òṣogbo òun ni tẹ ẹ sọ yìí pé kì í ṣeṣe sí wọnyẹn ṣé lílo ẹrí emakhalat alqaswa ṣé a nílò mà wọ́n pe àkíyèsí àwọn méjèèjì èyí tẹ ni wọ́n mú dr sharafu fún mo rántí fífitlì wípé mo jáde mo sọ̀rọ̀ nípa ẹ̀ mo ṣe fídíò nípa ẹ̀ níta gbangba mi ò ṣe fídíò nípa títí dr òṣogbo mi ò sì kọ nǹkan kan nípa ẹ̀ nígbà tí nǹkan yẹn fi ṣẹlẹ̀ kí n tó gbọ́ lẹ́yìn ọdún méjì tí wọ́n ṣe nǹkan yẹn ọ̀hún ni mo tó gbọ́ òhun ni mo tó mọ̀ tóun ti bẹ́ẹ̀ ni mi ò ṣe fídíò lérí ẹ̀ mi ò sì kọ́ nǹkan kan àmọ́ títí dókítà wa ní ògbómọṣọ mo jáde mo ṣe fídíò lérí ẹ̀ bó bá ṣe já sí pé àwọn ọmọ tí wọ́n ń ṣe nǹkan yẹn ni àbá wọn wí bá a ṣe bá àwọn ọmọ tí wọ́n bá dá dókítà òṣogbo nítorí nǹkan yẹn lọ́jọ́ alákọ̀ọ́kọ́ bá a ṣe bá wọn wí pé rárá o ẹ̀ lè bà dá dr òṣogbo nítorí nǹkan yìí a sì bá wọn lò pẹ̀lú hosunu zoni tẹ́ ń sọ fún wọn pé kí a fi bá wọn lò yìí òun la fi bá wọn lò mi ò mọ ẹnìkan nínú ẹni tí ó jáde tó wá dìfẹ́ǹdì dr òṣogbo lọ́dọ̀ àwọn ọmọ sàáfíkọ yẹn gbà náà lọ hosunu zoni tẹ́ ń sọ pé ká fi bá wọn lò òun la fi bá wọn lò ńgbà yẹn la fi tako àwọn ọmọ sàáfíkọ yẹn lérí wípé wọ́n bá dá dr òṣogbo lérí alkhuruju ala alhakim ala alminbar a fi hosunu zoni a fi bá wọn lò èyí tẹ jáde tẹ wá sọ̀rọ̀ nípa yìí sìn a ti jẹ́ kí ẹ mọ̀ yìí pé kì í ṣe nítorí alkhuruju ala alhakim òun la fi ìgbà wípé onífẹ̀ẹ́ nu ni wọn a máa jẹ́ ká padà sí ṣé tá a bá fìdí ẹ múlẹ̀ ń sìn wípé dókítà òṣogbo bí ṣe sí títí wọ́n ṣe rí nìyẹn ṣé a juwọ́lẹ̀ ẹ̀rí tí mo mú wáyẹn náà ni lánàá ẹ̀rí àwọn tí wọ́n lọ bá wọn tí wọ́n wá sọ fún wọn wípé mọ́wúkífù mi ni kì í ṣe mọ́nájù mi mọ́wúkífù mi ni ní tí wọ́n pàkíyèsí wọn sí òun ni ọ̀rọ̀ alkhuruju ala alhakim yìí àmọ́ ní tí wọ́n fi fún wọn lésì nígbà tí wọ́n fẹ́ kúrò òun ni pé mọ́wúkífù mi ni kì í ṣe mọ́nájù mi mọ́wúkífù wọn ni alkhuruju ala alhakim fàlẹ́ ìsàbí mọ́nájù yìí kì í ṣe mọ́nájù wọn.
ìdẹ́yìnba ti mú ni mú kífù títí wọn nìyẹn pé kò sí tó burú wọn lè ṣe alùpùpù alẹ́ làákùn ìyẹn ni wọn fi ṣe lérí mẹ́bàrí títí wọn náà. Ẹ dákun torí ọlọ́run ṣé irú ẹni tó bá sọ báyìí ṣáà lè sọ wípé ẹni yẹn o kì í ṣiṣẹ́ sí ẹnìyẹn, wọn ti mú ni mú kífù títa wọn mú kífù títí wọn nìyẹn, òun ni kí wọn ṣe nǹkan yẹn. Ẹ dákun ẹni tó bá mú nǹkan kan ní mú kífù ṣé a lè sọ pé kì í ṣe sí ẹni àbí a lè sọ pé kì í ṣe sí ẹ. Ẹ dákun torí ọlọ́run ẹ bá gbé yẹ̀wò kó tó di pé a lò má kọ́làt àlọ́kọ́sùwà nígbà míì náà fáwọn ẹlòmíì náà ní tó jẹ́ sí pé àìmọ̀ wọ́n dáadáa àbí mímọ̀ wọ́n àwa náà mọ̀ wọ́n àmọ́lá yìí pé a ṣáà fẹ́ ṣe dìfẹ́ǹsì fún wọn ni yóò mọ tí wá ká jáde kúrò níbi tó jẹ́ ojúlówó mọ́nhàjì bá ṣe ń báwọn àfàlò. Ẹ̀yin ilé ẹ báwọn àfàlò bí ó ṣe yẹ kí ẹ báwọn lò. Ọyọ̀ kan ni hádìí iyẹ̀ nọkọtọ́ tó lù ulẹ̀ nọ́tọ̀ aláwọ̀ kan ni mọ́ kífù dókítọ̀ Òṣogbo òun ni wípé wọ́n lè jáde àálàlẹ̀ hakim kì í kàn ṣe manhaj wọn. Ẹni tó bá jẹ́ sí pé mọ́ kífù rẹ̀ ni ṣé a lè sọ pé ẹni yẹn o kò sí nínú wa rẹ̀ ẹni tó jẹ́ sí pé mọ́ kífù rẹ̀ nìyẹn ṣé a lè sọ pé nǹkan yẹn ò sí nínú wa rẹ̀ àbí kí a sọ pé inú wa rẹ̀ ni o. A establish eléyìí àfi tí wọ́n bá tún sọ wípé ohun tí wọ́n ní wọ́n sọ yẹn o àwọn ò sọ lóko. Tó bá sọ pé àwọn ò sọ àwọn ẹlẹ́rìí tí wọ́n gbọ́ wọ́n ń ṣe ọyọ̀ kan wọ́n ń ṣe méjì wọ́n ń ṣe mẹ́ta wọ́n ń ṣe ọyọ̀ kan wọ́n ń ṣe méjì wọ́n ń ṣe mẹ́ta láwọn ẹlẹ́rìí tí wọ́n fi ti ara wọn gbọ́. Ìyẹn jẹ́ nọ́kútọ̀ aláwọ̀ nọ́kútọ̀ ẹlẹ́ẹ̀kejì nọ́kútọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni ká sọ ùsùlùú sàlàfíà fùrọ̀ùhù sàlàfíà ùsùlùú sàlàfíà fùrọ̀ùhù sàlàfíà ùsùlùú sàlàfíà ẹni tó bá jásí pé ùsùlùú rẹ̀ sàlàfíà ni ẹni tó bá jásí pé ùsùlùú rẹ̀ ní sàlàfíà ni kò ní ẹ̀fà jáde àálẹ̀ hakim àálẹ̀ mìnbarù وكان يدافع عن ذلك واتخذ ذلك موقفا لا منهجا قيام الخروج أصل من أصول اعتقاد أهل السنة والجماعة طاعة ولي الأمر وعدم التشهير به على الملأ وعلى المنبر ẹni tó bá jẹ́ sí pé òun ni mọ́ kífù òun ni mọ́ kífù ẹ dákun torí ọlọ́run ó ti lu aṣulu kan min usuli ahli sunnati wal jamaa àbí ó lu aṣulu tí wọ́n sì lu yẹn ni wọ́n jẹ́ ká mọ̀ pé lulu aṣulu yẹn mọ́ kífù àwọn ni. Ní ti gbogbo wa sì gbà òun ni pé kò nídìí kéèyàn lu aṣulu méjì kó tó di pé yóò jáde kúrò nínú ahlus sunnati wal jamaa kò nídìí kéèyàn lu aṣulu ọyọ kan àtàbọ gan kó tó di pé yóò jáde kúrò nínú ahlus sunnati wal jamaa kéèyàn lu aṣulu ọyọ kan aṣulu ọyọ kan òun ni wọn fi máa ń bẹrẹ tó bá ti lu aṣulu ọyọ kan ni ṣìkìnà dhulhu waisira aṣulu ọyọ kan ló lu aṣulu kan òun ló lù ìyẹn dhulhu waisira má tún padà tún lò náà o má tún padà tún lò náà dhulhu waisira ni aṣulu ọyọ kan ni kíni alkhuruj alal hakim alkhuruj alal hakim ntoṣe nìyẹn kódà àwọn àfa gba pé kana sahabiyan الحافظ ابن حجر العسقلاني أمو كاكو أمو صحابة يذل خويسرة أمو كاكو إنو أمو صحابة
almuhimu ni pe zulukuwe sọ ni asubu oyo kan nkan oyo kan lo se to fi jade wasil bun ata wasil wasil bun ata omo kewu al imam al hasan al basri oyo kan lo lu manzilatun bayna li manzilatayn manzilatun بين المنزلتين او يو كان لولو تي وان في بارتي بيكا اليي ني كو غبودو ما با وا جوكو وان غبودو ما ري ما وا اي تو با جاسي بي وصوله سلفيه فروعه سلفيه لا يخالف اصلا من تلك الوصول من تلك الاصول تي واذا خالف اصلا من تلك الأصول ونبه على المخالفة تراجع هو رغبا كوني سو يبي مو كيفو اون ني يان هذه فلسفة هذه فلسفة والله فلسفة ني مو كيفو مي ني كيشي مانا جومي ti won ba wa lu asulu kan yen ni asulu kan ti won lu ni ti won ba ti lu asulu kan ni gbogbo usulu ti nbe lara won ti o ku ni la tu'tabar a se ni wo ara a ni wo ele nje an-nuqtatu ath-thaniya an-nuqtatu ath-thalitha ma pada si oro zulku isra ma pada si oro zulku isra egbe si egbe ma khala'at al-qaswa isele zulku isra e me pe eyan lo ti olorun ba to si fun ni lakai al-qaswa ni ohun oni lakai ama nabi se defense fun anabi je ka mo pe al-qaswa wo ki se al-qaswa wo kìí ṣe ìṣesí ẹnìyẹn nítorí pé kò ṣe bẹ́ẹ̀ rí kò ṣe bẹ́ẹ̀ rí ó padà wá dìde ó sì ṣe ń tà náà fi fẹ́ àmọ́ zulukuwe sọ̀rọ̀ ní èèyàn lòun onílàkàì lòun òun náà ṣe kò ṣe ń tó ṣe èèyàn rí sí òjíṣẹ́ ńlá muhammad sallallahu alayhi wa sallam àbó ṣe rí ni kò ṣe rí àmọ́ bó la nábì ṣe bá òun lò tòun ti pé ọ̀zùnkùnwé sọ̀rọ̀ ṣe ewé rí láàrin àwọn sàhábà kò ṣe ewé rí láàrin àwọn sàhábà bá nábì ṣe bá lò ní ó lágbára iná mi dé ìhádà látara ọkùnrin rán dandan yìí àwọn kan jáde yẹtùlúnà ahlẹ̀l islam wọ̀yẹ̀ dàrúnà ahlẹ̀l ọ̀sán wọn mọ̀ pa àwọn mùsùlùmí wọ́n sì máa fi àwọn olóòṣà wọ́n máa fi wọ́n kalẹ̀ kódà ànábì sọ débi pé kìláàbù nẹ́ẹ̀rì ni wọ́n kìláàbù nẹ́ẹ̀rì ni wọ́n ṣahru qatila taḥta aqīmi ṣamā bá ànábì ṣe bá zulukuwe sọ̀rọ̀ lò òun lélẹ́yìí tóun ti pé zulukuwe sọ̀rọ̀ ni kò ṣe é rí ó yẹ ká nàbì fún ní ẹsikísíká ìtàkùn yìí ṣe o kò sì ṣe ewé ẹ̀rí o àmọ́mọ́ o àmúgbà tó wá ṣe ń kọ́ èèyàn lòun ànábì ò bá a lò ní bá lò alkọ̀ṣọ́à lẹ́yìn ẹranko ni tóun bá kọṣẹ́ ni tó bá lana ni tí ó kọṣẹ́ ni ìyẹn ò kí ń ṣe tuntun ìyẹn ò kí ń ṣe tuntun ó lè rẹ̀ ẹ́ o le rẹ dẹni n tó ṣẹlẹ ni kò ní nǹkan kan ṣe pẹlú mọnájì n tó ṣẹlẹ sí alkọṣọwà ni kò ní nǹkan kan ṣe pẹlú mọnájì kò ní nǹkan kan ṣe pẹlú àkídà kò ní nǹkan kan ṣe pẹlú alifikiu kò ní nǹkan kan ṣe pẹlú nǹkan kan tábà sọ pé n ti alkọṣọwà wu o lu àkídà alkọṣọwà o lu mọnájì alkọṣọwà o lu fikiu tí ó yẹ kó lu àwọn sàhábà ànábì wá dìde sí pé a kọ́lá àti alkọ̀ṣọ́wà ànábì wá sọ fún ẹ pé a mọ́ kọ́lá àti alkọ̀ṣọ́wà nítorí pé kì í ṣe ìṣesí ẹ̀ nìyẹn
hamani tó ní làákàyè ẹ̀dùn kò wọ iṣẹ́ ọ̀ òun lù òun lù ànábì ò sì fún un ní ẹ̀skúùsì tóun ti pé òun náà ṣe wẹ́ẹ̀rí ànábì ò fún un ní ẹ̀skúùsì. Àwọn nǹkan yìí ni ẹ dákun ta kò yẹ kó ní wá lára láti bá dókítà sọ̀rọ̀ kò yẹ kó ní wá lára ṣé ẹ rí àwọn ní tẹ́ ẹ fi máa ń kan àwọn èèyàn ní tí ń bẹ lára yín ni ó máa ń ní lára láti bá ẹni tí ó jẹ́ olólùfẹ́ yín ó máa ń ní lára láti bá a sọ̀rọ̀ wípé ẹ ṣe mistake ẹ padà ẹ̀yin ló máa ń ní lára ẹ dákun ṣé ó yẹ kó lè débi pé kẹ ẹ bá dókítà sọ̀rọ̀ àwọn ẹ̀sùn tí wọ́n kà sí wọn lérí ni ẹ mọ̀ ọ́ kó tó di pé tẹ̀bùdẹ́rùdẹ́ èyí tí a fi gbà yí pé ẹni yìí ni onífẹ̀ẹ́nu ni wọn a kàn fún wọn ní excuses ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àmì èyí tí wọ́n ṣe yìí ni ó jẹ́ ká mọ̀ ẹ́ pé onífẹ̀ẹ́nu ni ṣé ẹ bá wọn sọ̀rọ̀ lérí ẹ̀ nígbà tẹ́nì kan ó jáde ní èkó ni ó sọ yí pé ẹ nígbà tí àwọn ará fáàmù mùsùlùmí tí wọ́n jáde tì í especially alálùú bọ́sà ẹnì yẹn padà á jáde sọ pé ẹ mú kí fún ti wọn nìyẹn ó ṣe wá kàn òun mo kí wù títí wọn nìyẹn ó ṣe wá kàn òun dókítà tí ò rí alfa imran ilé asimobtadi ó súnmọ́ kí wọ́n mọ̀ rí hasanu libanagan asimobtadi ó súnmọ́ kí wọ́n mọ̀ rí sayid kutub asimobtadi kí wọ́n kàn gbà pé ó ṣe akhtar ni tí wọ́n bá jáde ní ọ̀la tí wọ́n bá sọ pé hasanu libanagan èmi ò rí asimobtadi ẹ mo kí fún títí wọn náà nìyẹn kí fún wọn nìyẹn kí ló le ó le lára yín láti pè wọ́n ṣàkíyèsí ó le lára yín láti bá wọn sọ̀rọ̀ àwọn tí wọ́n bá sọ̀rọ̀ ní ẹ wà múra kankankankan ẹ múra kankankan sí wọn ẹ sọ wọn lóko ní tí ò sí lára wọn ni ẹ pè wọ́n. mo ń bi ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ẹ dákun ẹ mọ báwọn èèyàn yín sọ̀rọ̀ tí wọ́n bá ti sọ yín pé wọ́n ṣe mistake tó sì hàn yí pé mistake ni ẹja kun ẹ mọ ṣẹ́ka fún nàbí ilẹ̀ wọ́n ṣe fídíò ní ìrọ̀lẹ́ yìí nígbà tí wọ́n fi ń sọ̀rọ̀ nísùsáàkì a rí ẹnìkan lẹ́kọ̀ọ́ tó tún ṣe dìfẹ́ǹsì fún nǹkan yẹn dòktóru fi rolúwùtì sí ara àwọn sọ̀hábà kan dòktóró wọn fi gùlùwùtì sí ara àwọn sọ̀hábà kan àlálìkọ́ àbúbákìrì wọ́n jọ ṣáwárà ni pẹ̀lú àwọn sọ̀hábà tí wọ́n lọ sílé ànábì tí wọ́n béèrè nípa ìjọsìn rẹ̀ àbúbákìrì náà wọ́n bẹ̀ ọmọrù náà wọ́n bẹ̀ wọ́n jọ dámọ̀ràn ni wọ́n kàn fi ọ̀rọ̀ sáwọn yẹn ní ẹnu ni wọ́n máa dálìkà wọ́n sì fi wùlúwùtì sí ara wọn sọ̀hábà yẹn a sì rí ẹnìkan tó tún ṣe dìfẹ́ǹsì fún nǹkan kò sí lópin ìgbà tó bá ti já sí pé àwọn tí wọ́n súnmọ́ àwọn ni kò sí dìfẹ́ǹsì tí wọ́n lè ṣe fún wọn kódà kó hàn gangalagbangala ipa ìtẹ́ni kó sì ní mistake ńláńlá ni kódà ẹnìkan ó sì ẹ̀túnmọ́ bá wọn wá sálàfù tí ó kó sí the same thing nítorí pé kò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ènìyàn mo ń bi ọlọ́run ọba allah subhanahu ká mọ̀ jẹ́ kí ó mọ ní wá lára àti báwọn èèyàn wa sọ̀rọ̀ èyí tá a fi jáde tá a múra kankan sáwọn èèyàn yẹn ni sáwọn ẹlòmíì ni tí wọ́n ń sọ eléyìí ni mistake ni ká mọ̀ jẹ́ kí ó mọ ní wá lára mo ń bi ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ó dóòlà oníkálukú wa وصلى الله وسلم على محمد وعلى آله وأصحابه وسلم والسلام عليكم ورحمة الله وبركاته.